TV, gbàgede ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábì ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábì ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede ìmọ̀ TV, gbàgede ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé ìmọ̀ kí wa pa kú dédé àsìkò yìí. A sì gbogbo ọjọ́ torí adé olórí pọ̀ ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, ẹ kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀, ètò lọ̀rọ̀ tó lọ tó dé sí ojú ìwòran yín láti ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ TV. Ilẹ̀ láti dábí ẹ̀dùn tá a ti rọ̀ bí òwe lórí YouTube. A wà lórí gbàgede ìmọ̀ TV ní orí Facebook. Èyíkéyìí tẹ́yìn bá wà ń bẹ̀, ẹ bá bá wa buwọ́lù, ẹ máa fọ́lò wa lórí Facebook, ẹ dẹ̀ máa subscribe channel wa lórí YouTube. Ẹ bá mi gbé gbogbo abiyamọ ayé kí wọ́n wá fi tó ṣẹlẹ̀ yìí ká wá fi kọ́gbọ́n, pàápàá jùlọ àwa tá a lọ́mọ obìnrin. N tó ṣẹlẹ̀ yìí ó yàtọ̀ gédéńgbé sí ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ kìíní kan. Mo fẹ́ dá ìfàtì díẹ̀ lénìí, ṣùgbọ́n ẹ̀kọ́ tó ga ló wà nínú fídíò tèmi. Ẹ̀sà mọ́mí wa dáàdì wa, a ní fojú sunkún ọmọ, ẹ bá mi ṣàmì. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ẹ bímọ tọmọ yín wà Nàìjíríà, pàápàá jùlọ tó jóbìnrin, kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀ sọmọ yẹn rí? Abẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ ẹ bímọ obìnrin, ṣùgbọ́n tọmọbìnrin yẹn ò sí lọ́dọ̀ yín, kí lẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ sọmọbìnrin yẹn níbikíbi tó bá wà? N tó ń ṣẹlẹ̀ lébi yìí tí mo gbé wá yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó bani nínú jẹ́ gan-an, tá a sì rẹ́kọ̀ọ́ tó pọ̀ ń bẹ̀ tàbí kọ́. Ìgbésí ayé ọmọbìnrin kan ni mo gbé wá. Bẹ́ẹ̀ náà bá wo fídíò yìí, ẹ rí ìgbésí ayé tọmọbìnrin yẹn ń lò, àmọ́ ṣẹ́jọ́ ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wo fídíò yẹn, ìbéèrè tí mo béèrè yẹn pé ṣẹ́jọ́ ẹ̀ ni, ẹ̀yin náà lè dáhùn. Torí pé ìgbésí ayé tọmọbìnrin yẹn ń lò, èyí tí mo conclude sílẹ̀ ní tèmi ni pé bóyá àwọn òbí ẹ̀ tọ́ sọ́nà, bóyá kò gbẹ́kọ̀ọ́, tàbí kó jẹ́ pé ó lack parental care láti kékeré ẹ̀. Torí pé ìgbésí ayé tó gbé kìí ṣe ìgbésí ayé tọmọlúwàbí gbọ́dọ̀ gbé. Nítorí bà mí nínú jẹ́ ni pé ó nínú àwọn ọmọ ìyá òun nìkan ní Yorùbá, ọkọ 4 ni ìyàwó ti fẹ́, ọkọ 4 ló ti fẹ́. Àwọn ọmọ tó bí bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí púpọ̀ nínú wọn fún, tó fi jẹ́ pé Ìgbò ni ṣùgbọ́n Yorùbá ló bí ọmọbìnrin tẹ́ fẹ́ wo ọ̀rọ̀ yìí, Yorùbá ló bí fún. Òun nìkan ló sì jẹ́ Yorùbá nínú ọmọ ìyá ẹ̀. Ní tó bà mí nínú jẹ́ jù nìyẹn. Arábìnrin yìí ó ní àfẹ́sọ́nà kan tí wọ́n fúnra wọn lóyún nílùú Èkó. Ìgbà náà la mọ bí ilé ṣe ṣòro rí lẹ́kọ̀ọ́ sí, pàápàá jùlọ àwọn Ìgbò tó ń kóra wọn wá 9-10 wá sílùú Èkó. Ìlú Èkó bí ìlú òyìnbó ló jẹ́ fọmọ Ìgbò. Náà arákùnrin fún lóyún, wọ́n bímọ ọkùnrin kan, ṣùgbọ́n kò sówó tán lè fi tọ́, kódà kò sówó owó tán lè fi gba ilé gan ò sí. Ó burú débi pé wọ́n a máa sun fẹ̀rándà ní ilé tí ìyá ọmọ obìnrin yìí gbà. Wọ́n a máa sun fẹ̀rándà léyìn pẹ̀lú ọmọ kékeré ọkùnrin lọ́wọ́. Kò pẹ́ kò jìnnà arábìnrin kan wà ní ilẹ̀ Ìgbò. Ọmọbìnrin torí ìṣẹ́ tó mú, ó lóun a máa ṣíralẹ̀ hóhò fún àwọn ọkùnrin lórí social media, wọ́n a máa fóun lówó, ó lóun a sì máa fowó yìí tọ́jú ọmọkùnrin kékeré tóun tọ́ lọ́wọ́.
kò pẹ́ kò jìnnà arábìnrin kan tó dọ̀rẹ́ ẹ̀yà ọmọbìnrin yìí ó ránṣẹ́ sí nílẹ̀ Yíbò pé kó wá iṣẹ́ tárábìnrin yìí ṣe ń titi ẹ̀ ni pé òun a máa gbọ́ ọmọ bàfọ́sùn bóbìnrin àtọkùnrin bí àwọn tọkọtìyàwó bá wà tí wọn ò rọ́mọ bí wọn a máa contact wọn a máa fún ọmọbìnrin tó wà nílẹ̀ Yíbò yìí ní contract ìdá kó bá wọn jọmọ gbé ọ kó ṣe sorogésì ìyẹn ni pé kó wá ẹni tí ó bá wọn gbé oyún ibẹ̀ lọmọbìnrin náà lọ nílẹ̀ Yíbò ẹni tó ní ilé tó fi ń ṣọspítù tó ń bá wọn ṣe sorogésì ó jẹ́ ọ̀rẹ́ sí ìyá ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ yìí ó wá ránṣẹ́ sí ọmọ ọ̀rẹ́ yìí tó ń ṣe arálẹ̀ òwò ó ránṣẹ́ sí pé kó wá sílẹ̀ Yíbò pé kó wá bóun gbé oyún fáwọn couples kan nígbà tó débẹ̀ tọmọbìnrin débẹ̀ wọ́n ṣàlàyé fún pé wọ́n á yọ ẹyin obìnrin wọ́n á yọ ẹyin ọkùnrin wọ́n á yọ àtọ̀ lára ọkùnrin wọ́n á fertilize ẹyin yẹn wọ́n wá kí ẹyin yẹn bọ obìnrin yẹn látọjú ara ọmọbìnrin lòun wá yarí pé ẹ̀rù ń bà òun ó wá lòun gbà pé kí ọkọ obìnrin yẹn máa bóun sùn kóun lóyún fún un tóun bá bímọ tán òun á gbé ọmọ yẹn fún wọn ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n promise ẹ̀ ní 2 million nígbà tí ó bímọ tán wọ́n fún 700,000 arábìnrin yarí ṣùgbọ́n kí ló fẹ́ ṣe ó mú 700,000 ó gbé kó lọ nínú ẹ̀ ó gbalé ọkọ ẹ̀ tó fún lóyún ó pè mọ́ra wọ́n gbé òun sì ń ta indomie àwọn tó máa ń dẹ́yìn ta àti indomie yìí ó ń ṣe bẹ́ẹ̀ lálábà kò pẹ́ kò jìnnà ẹnìkan kì í fowó ẹkúnra jẹ̀rìn owó bá kú pé kò síṣẹ́ mọ́ kò sówó mọ́ ó lọ́kọ̀ ohun tó tẹlifíṣàn ṣe ẹ wo gbèsè ayé yẹn kò tiẹ̀ tó tí ìwà burú o kò tó burú jù ní parábìnrin lóun máa ń mu àwọn ọ̀mùkúmu tó máa ń mu yìí bí kó mu skunk kó mu ẹ̀lẹ́ kó mu gbàgbé tramadol nǹkan bẹ́ẹ̀ yẹn ó lóun máa ń mu wọ́n sọ eléyìí fún wa láti mọ orú gbèsè ayé wo lọmọbìnrin yìí gbé kí gbogbo àwa abiyamọ tá à ń wò mí ká lè fi eléyìí kọ́gbọ́n ṣẹ́ ọmọbìnrin tó wà lọ́wọ́ wa dádì mi mọ́mì mi báwo lẹ ṣe ń tọ́ wọn sí nǹkan lọ lábẹ́ ayé o ṣé ẹ ti ẹ̀ ráyè social media tá a wà yìí bí èèyàn ò bá tọ́mọ bí ò bá tọ́jú ọmọ civilization lè gbọmọ náà lọ àwọn gbọmọgbọmọ ṣe tiwọn ọ̀tọ̀ làwọn Fúlàní herdsmen ọ̀tọ̀ làwọn tí wọ́n ń tan obìnrin tí wọ́n máa yọ nǹkan ojú ara obìnrin wọ́n á tàn pa wọ́n á tàn wá ní wá wọ́n á fún lówó ńlá òun náà lọ á rò pé òun ti rí boyfriend lórí social media tó bá débẹ̀ wọ́n á fún lọ́rùn pa wọ́n á pa wọ́n á yọ nǹkan ara ẹ̀ wọ́n á tà á ọ̀tọ̀ làwọn yẹn fọ́múlà míì tún ní ìta ń sọ yìí arábìnrin yìí ó ń ṣe láìfì yìí lọ kó pẹ́ kò rówó ilé san wọ́n lé wọn dànù kó lé kò pẹ́ kò jìnnà òun àtọkọ bá tún fúnra wọn lóyún arábìnrin tí ó ń gbélé Yíbò nígbà tí ò sí nǹkan kan mọ́ ọmọbìnrin tó bímọ fún wọn tó wà lẹ́kọ̀ọ́ ó lóun wá tó pe arábìnrin ilẹ̀ Yíbò yẹn pé wá yá mi lówó torí mo wà nínú oyún kódà mi ní pẹ́ bí ó lárábìnrin wa sọ pé òun ní pẹ́ bí mọ́kẹ̀ ó lóun ní bẹ́ẹ̀ ni ó ló sọ pé máa bọ́lẹ̀ Yíbò fóun lówó òun lọ bẹ̀ kó mọ kó fẹ́ gba ọmọ lọ́wọ́ òun ni gbà tó délẹ̀ Yíbò ó bẹ́ẹ̀ ó ta ọmọ yẹn fún òun ó lóun ò ta ọmọ ṣùgbọ́n fowó ra ẹrù ọmọ fóun ó gbà wọn sọ́dọ̀ ṣùgbọ́n gbà tóun yarí pé dandan sẹ́ òun ò ní ta ọmọ òun èyí tóun fẹ́ ṣe tóun dídí ṣe tinútinú ni tóun ṣe fún ẹ tẹ́lẹ̀ níbi ọdún méjì sẹ́yìn àmọ́ nísìn òun ò ní ta ọmọ òun fún ẹ arábìnrin kò nulẹ̀ yẹn tòró rí kóbìnrin yẹn bẹ́ẹ̀ sì ní kanra mọ́
ó bímọ sí hospital kan, hospital tó bímọ sí fúnra ẹ̀ náà ló tún fi fóònù pé the same obìnrin yìí bá gbẹ́rù ọmọ tó rà fún mi bá mi gbé wá o, mo ti bímọ o. Ká má gbókò lọ́lé olóró, ó gbé ẹrù ọmọ débẹ̀, ó jí ọmọ gbé. Ìyẹn arábìnrin tí ó máa ń ta ọmọ, òun jọ ọmọ gbé, ó sẹ́ndí 1.something million sí ìyá ọmọ, ó sì jọmọ gbé lọ. Tó wá fọ́nì jù ni pé ẹni tó ra ọmọ lọ́wọ́ ẹ̀ agbófinró ni, lọ́yà, amòfin, lọ́yà ló ra ọmọ lọ́wọ́ ẹ̀. Lọ́yà yìí jẹ́ lọ́yà tó ní ṣe ń bà lẹ́kọ̀ọ́, ló ra ọmọ lọ́wọ́ obìnrin tó ń jọmọ gbé. Ọ̀rọ̀ wá dọ̀rọ̀ ọ̀dọ̀ very dark man ló wá tú ọ̀rọ̀ sáyé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọmọ tí wọ́n jí gbé tán tà yìí, Ọlọ́run ti ṣeun, wọ́n ti rọmọ náà. Aráàlú òyìnbó ló lóun ní ìdí ọmọ. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ara rẹ́dẹ̀rẹ̀dẹ̀ míì tó tún fẹ́ fi ra yín lára rèé. Ó lára lọ́yà sọ pé aráàlú òyìnbó tó jábòrò òun ló ní ìdí ọmọ, ló sọ pé kóun bọ́ òun wá ọmọ. Ọwọ́ abilérè pé ṣé ọmọ tí wọ́n tàtàn jí gbé fún ẹ ló yẹ kó o rà? Tó bá máa ra ọmọ gbọ́dọ̀ lọ brotherless baby o as a lawyer, kó o lọ ṣe legally. Lẹ́nu kan ọwọ́ ti tó ẹni tó jí ọmọ gbé àtẹni tó ra ọmọ lọ́wọ́ wọn tó jẹ́ lọ́yà amòfin. Mo fẹ́ ká tẹ́jú ayọ̀ wá sílẹ̀. Èmi kàn summarize ogun tó ṣẹlẹ̀ yìí ni. Tó ní kálukú wa náà bá wo àwọn fídíò sí, a rí pé ẹ̀kọ́ tó ga ló wà nínú fídíò ìní. Kó ní kálukú wa náà lè mọ báwo láti ṣe tọ́mọ sí. Ẹ̀yin tẹ́ wà lọ́nà jíjìn, tẹ́ jìnnà sáwọn ọmọ yín, ṣé ń béèrè wọn ṣá, ṣé mọ tó ń ṣẹlẹ̀ sí wọn lé? Ẹ̀yin tẹ́ sì wà lé fúnra yín, tẹ́ mọ̀ gbésí ayé táwọn ọmọ yín ń gbé. Ǹjẹ́ gbìyànjú láti kọ́ṣọ́ wọn, láti mọ kí ni láìfù tí wọ́n lò? Aburú táwọn ọmọ ṣe tí wọ́n tà ń bí yìí ṣe, ó lẹ fẹ́ wò yìí. Àkójọ ìmàjì kọ́mọ tó lẹ́bí lára tó léèyàn kó máa ṣí ara sílẹ̀ wò, kó máa tà fọ́kùnrin, kó ní pẹ́pẹ́sẹ́ torí pé ìṣẹ́ ti mú òun òrówó jẹun. Kí ló fi yàtọ̀ fàṣẹ́wó tó dó lójú street tí wọ́n ń gbé? Nígbà tí wọ́n jẹ́ ọmọbìnrin gbé, ó lọ bá very dark man. Mo fẹ́ ká jókòó ká dọ̀wọ́ báwo lobìnrin ṣe fẹ́nu ara ẹ̀ ṣàlàyé ìgbésí ayé ara ẹ̀, báwo lọ̀bẹ ṣe kú, báwo ni ikú ṣe kú, àti báwo lọ̀bẹ ṣe bẹ́. Ẹ jẹ́ ká jọ lọ wò ó. A dúpẹ́ pé wọ́n ti padà rí ọmọ yẹn, ọmọ tí wọ́n jí gbé. Kódà ìyá ọmọ ti gba ọmọ padà pàápàá. But what becomes of that woman? Ṣé kìí ṣe inú aburú yẹn náà ló tún padà lọ? Ṣé kò ní padà ta ọmọ yẹn létà tíṣẹ́ yẹn bá pọ̀? Àwọn ìbéèrè tèmi ń bèèrè mi rèé. Part 1 nìyẹn. Part 2, mo ní àkàndá Ọlọ́run kan nínú ilé lénìí tí mo fẹ́ kó ní kálukú wa ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ gbọ́ kọ́ńbọ́ọ̀kì olè tó tòní. Mo ń bọ̀ náà, mi ò tí ì dé. Alright, so this particular case that this lady brought is not one of those cases where I will make video on my own and call the person out and explain what is going on. This particular case, she's the one that can say it with her own mouth so that everybody will hear. Before this video, she spoke to me. She said she wants me to even put her face, that she does not care. However, I will have to cover her face because of the future. You understand? So, madam, you go straight to the point. So, why did you come to me and what happened? My name is Peace Eboma Choma. Okay. I stay in Lagos. I'm a mother of one. I do sell my body to people on Facebook or anywhere. Would you sell your body how? Like you are? I will do video of myself and send to the man. So the man can send me like 2K or 3K or 5K
just to take care of my son. I have an 8-year-old boy, so the father is not doing well. So that's what I do. Wait, those people that you sell your, like, you are in the business of selling your explicit content. Yeah, like my nakedness. Where do you get these people from? I do get them at times on Facebook. They chat you up or you chat them up? They chat me up. At times, people that I know too. They send you messages? Yes. Okay. All right, then go on. So that's what I do to take care of my child, because the father is not so okay for now. And again, does the father know that you sell your body? No, the father does not know. Okay, go on. So Sorry again. Do you cover your face in these videos, or you just send them to you don't send your body to them like that? So people I know, I don't cover my face, but to people I don't know, I do cover my face. All right then, go on. So I was I stay with my mom. I go to see her at times, and there's this friend of hers that called. Where does your mom stay? My mom is in Lagos. She's having a bladder issue. She does stool on her body. Okay, go on. So she called my mom. She was like, her leg is paining. Her name is Chinelo. She stays at Aba. So she called my mom. She was like, her leg is paining her. That can I come around? My mom was like, because I don't have where to. I do sleep on the passage with my son and my man too. So I was like, okay, let me go, since things are somehow for him, and that of my son is not going to school. So I had to go to her place. Then I was massaging her leg. We were fine. Then she said there's something she wants to tell me. I was like, what is it? She said there's some people that don't have children, that can I do surrogacy? I was like, how? She said the man will bring his own egg and the woman too. I was like, okay, how much is involved? Because I really need the money to get a house and to start business. I really know how to cook Indomie. Okay. Same. So she was now like 2 million, and I said, yes, I'm interested. So we went to the hospital in Aba. They did everything they did. I carried the child for them. So I gave birth to the child. I was the one that agreed, the first one, that yes, I would do it. She did not force me. So you people agreed, like the woman told you that if you carry those people's baby, yes, that they are going to pay you 2 million naira. Yes. And then you agreed? Yes. Did they give you like a upfront payment? No, they did not. So you just agreed to do it? Yes. And you carry the baby? Yes. Which hospital did you people go? The hospital is in Aba. What's the name? It's Clear something in Aba, but I know the hospital. If I go to Aba, I know the hospital. Sorry, what was the process? Which process did you people do that you carried the stomach? Did the man sleep with you, or what did they do in that hospital? They said they were going to put the egg inside of me, like me opening my vagina and all that. So I was scared. I said no, that I cannot. So the wife they said that I should be meeting the man and all that. So I was meeting the man, and I was on my ovulation period. So at the point I got pregnant. So the wife of the man allowed her husband to sleep with you? Yes. How many times did he sleep with you? Countless times, because I was in their house. I used to go to their house to stay weekends. To these people's house? Yes. How many bedroom is this house? It's 2-bedroom flats. Do they have children? They don't have. Do they have neighbors in the compound? They have neighbors in the compound. So people saw you go into the house? Yes. Okay, go on. So I agreed, then I gave birth to the child, but the money she gave to me was 720 something thousand. After you gave birth to the baby? Yes, because she said the money cannot be sent to my account, so that I will not trace the name of the people to go and get the child. I was like, there's no way I can trace it because it's not my child. I agreed to do that one with them. So when she came... Sorry again, I'll cut you short. Sorry, I asked these questions for a reason. Okay, sir. The day you gave birth to the child, was it that same day that they took the baby away from you? She was the one that carried the baby. In the hospital? It's not in the hospital, as in Nurse Agatha. She's in Aba. She's the one that gave birth to the child for me. So you didn't go to the hospital to give birth to the child? No, sir. Was he in the house? Yes, it's just like a hospital, but she is her house. That's how she used to make people deliver in her house. Who is Nurse Agatha? The woman that brought this business? No, the woman that delivered my child for me. So they know the woman, she works with them? Yes. Okay, go on. So when she came, I was like, that this money you gave to me, that this is not what you told me. She was like, that those people changed mind, that she gave it to another person and all that. So due to the pain in my heart and all that, the same day I gave birth is the same day I went to Owerri to stay with my friend from Owerri. I went to Lagos. So I used the money
to start up Indomie business and get a house. So at the end of the day, the business collapsed. When you Yes, sir. when you came back to Lagos and then you used the money to get a house, Yes, sir. did your husband not ask you where you got money from? What did you tell him? He asked me, but I told him that it was one of my friends in outside country that sent the money to me. I did not tell him the truth. So that was all. Yes, sir. Okay, so you start up the Indomie business. Yes. Continue. I started the Indomie business at Alaba International, but at the end of the day, the thing collapsed. So I had to tell one of my friends. His name is Awilo. So I said, see what I did. He said, I shouldn't have used the money to open business. That is not good. So at the end of the day, I can't pay house rent, and me and my man were staying in the house. He used to repair plasma TV. We are good. So at the end of the day, we can't pay house rent and all that. So he had to go and beg his friend for us to be sleeping in passage. Okay, so what happened next? So this is about 3 years now. That one passed. Then me and my man were good. I got pregnant for him. His name is Ibe Abuchi. So we're good, and I was sleeping in the passage. But due to when my pregnancy is coming up, I was kind of feeling pain, and I don't take care of myself. So this time around, I was the one that called her and told her that, mommy, borrow me money. I was like, what did I want to use it for? I said, I am pregnant. She said, it's a lie. She said I should call her on video call, which I did. Okay. She saw my pregnancy. She was now like, come about now. I said, I don't get transport. If you go pay for me, I go come. She said, I should not worry that she's going to pay. And I told my guy, he said, no problem now, that I should go. That small, you will be sending small thing for me. Sorry, hold on. Did you tell your guy that you carried belle for her before and they paid you money? Till now, he did not know. So, what did you tell your guy about this woman? Who is she? Who did you tell your husband that this woman is to you? I told him that he's my mommy friend. Okay, so that's why he was free to let you go. Yes. All right, continue. So I entered bus. Then I told the boss man that please, when I get to Aba, that my mommy will come and give him money. So it was not like that I have to drop something. So I have to drop my smartphone. So when we get to Aba, she called her son to come and pay for my ride and also pay for the food that I ate too. So when I went there, she take care of me during the pregnancy, treats me infection and all of that. So she was not discussing with me about Choma Ichori do same one that do I want to keep this child? I said, this one and that Munachio. That what does she mean? She said, will I like to sell it? I said no, that also I won't say I know they say Pekin. Say that why I do now because it will be my Pekin. So now like the money is 3 million. I was like, no, mama, no fits. So when she started giving me attitude, that was when I started messaging you on Instagram back to back. The message is still on my phone. Okay. So she was giving me attitude to leave. I said, mama, I no go fit sell my Pekin. Say I no fit. So she was not like the money way at the old uncle. I said, the money, I'm not owing you money. Though she gave me money to buy baby things. So I said, I'm not owing you money. You gave me by yourself to get what I want to get. So she was not like, that's I have to pay her. I said, okay, I'll go tell Daddy Munachi. So after said and done, I went to Owerri. I was 9 months. Scan gave me April 7th. So I went to Owerri on the 6th. April 7th, what year? This month. That's when This month? Yes. Okay. So I gave birth April 7th at General Hospital in Owerri. 2026? Yes, this month. Okay. So I went to Owerri with one of my friends. So on that 7th, I started feeling labor. I was feeling pain. Due to the attitude she's giving to me, I had to go and find where I can sleep in my friend's place, though he's a guy. So I went there with my friend, a girl, Precious. So on that 7th, I was feeling labor. Then Precious, she took me to a hospital, that's General Hospital in Owerri. Immediately I got there, in no waste time, I gave birth. So when the woman was bringing out the baby water, it was very, very dirty and all that. So I called her immediately. They said I should get card. I called her, I said, Mama, beg me get my pikin thing, I don't born. She said it's a lie. I called her on video call. I said, see my pikin will see me. She was like, which hospital? I say, Owerri now, I beg bring my things, come. She was like, okay, no problem, that she's going to bring it. Then I called my guy. I said, babe, I don't know how they sort this hospital bill and all of that. It was not like, okay, you should sell somebody's TV
to send to me. Said how much? I said 50,000. You sell somebody's TV. Did he steal the TV? No, he used to repair TV. So your baby daddy, be your husband. My baby papa repairs, married me. Okay, your baby daddy repairs television. Yes, plasma. Okay. So he now sent for me. Then I paid, which that my friend Precious paid for my card with her own money. Then when she came with my things, she was not like, Chioma, I want to give here, come Korea, that she'll carry the baby. Then she carried it and all that. So I said, let me stand up. This was the nika I was putting on that day. So let me stand up. Then a blood fell out from my body. So Precious was there. She was there. I had to take it and go and flush it. Then on coming back, though, I stayed long in the bedroom. What kind of blood is that affair that you have to take it? A thick one. Thick blood. When you give birth finish, all those thick blood. What is the size of the blood? It's big. So I have to carry it to go and flush it in the toilet. So when I went to flush it, then on coming back, I did not see her. Then I was like asking Precious, Precious, where my baby dey? They say, Mommy carry and go outside. Mommy go carry and go outside. Make cold no go enter the pikin ribs. Then I went outside. I didn't see her. I was not like I went to the roadside. I no see her. Then I came back. I was like, I don't see this woman. No. Then small time, I went outside and the nurse was shouting at me that, who is this woman to you? That was when I get to explain to the nurse everything. The woman was not like, for 10 minutes, I no go allow her carry the pikin. Then small time, I saw money in my account. I saw 1.1 million with 150. Then immediately, small time, she called me. And I'm like, Chioma, Agalam Garida Unwagio. I was like, say my pick. I was even thinking that she was joking and all that. I said, Mama, I beg, stop where you did. Make sure they come. Say my breast, they pay me. Then she was not like, say she don't go. Say I don't get anybody where I feel call. Say she gets people. Say nothing where I feel do. Say if I talk, she go implicate me. Say this is not my first time of doing it. I was like, I know the people house where I go give the first meeting. I mean, agree. So I don't understand. Then immediately that day, I went to Aba with Precious. I got there, shop was locked and all that. So I had to call my man. I was like, babe, see. And this woman said, go arrest me. My guy was not like, I should look for a way to come back to Lagos. So I went to the park. I begged the manager there. So the manager was not like, he's going to sleep with me because of that. I said, please, I just give birth. Which manager? In the luxury car. That long luxurious bus. Yes. Which transport? I want to hear the name of the transport company. Is in Owerri. When you get to Mbise Road. Yes, that luxury like this. They are like this big. No, there are a lot of big names. Which but that one is not popular. No, it's popular, but I just know it as luxury. So the manager was not like, okay, he's going to press my breast. So went inside the toilet, he pressed my breast and I make him come. That was how he put me inside motor without paying. The man press your breast? Yes. That is how he puts me inside the bus without me paying down to Lagos. That manager, I would like to see him. Yes, I know his office. You know his office? Yes. Very good. Okay, so now, I've been looking at this paper, right? I've been looking at this paper. Someone I noticed say zoom in the paper a little. So this is a bank statement, right? Then you can zoom out now and put the both of us in it. Don't worry. Put the both of us and leave the camera still. This is a bank statement. That's why I've been looking at it since. So when she came to me with this case, I said, let me see that alert. Because there's no alert on my phone. So she went to go and print it yesterday. The woman sent 500,000 first through a POS. Yes. Then sent 150 next, and then sent 500,000 next. So it makes it 1,150. So this is there. I've studied it. That's why I say this one will be my matter. Make she talk with her own mouth, right? So just leave the camera like that. Continue. So on that day, I got mad. I used to smoke before. I used to smoke CK and what they used to call ice. So because you used to smoke ice? Yes. You will no get work, when no get money. I tell you smoke. How much is ice? Ice, you can get it like 2,000 naira and 5,000 upward. So this your, let me guess, the money for your selling yourself, your body, use it to buy ice. No, I used it to take care of my son. So which money do you now use to buy ice? I use inside to buy ice. Inside this money? Yes, sir. Inside this 1.150? Yes, I use inside to buy. I use it to buy. I bought the one of 5,000 naira. Okay. And because of I was bleeding, I had to get a room
in Owerri to stay with my son and my load too. So after all that, I smoke and I play game too. Which game? Because all this game that the thing we roll. Sporting bet. Yes. So I use it. I play game, and I was frustrated because I don't have anybody to fight for me. That's of my mommy married 4 husbands, and me and my sisters, we don't like ourselves. I'm the only one that is Yoruba among all of them. But you speak Igbo now? Yes, my mom is Igbo, my dad is Yoruba. Do you speak Yoruba? I do speak Yoruba. Very well. Yes. So because how old are you, please? I'm 27 years old. How much is remaining in this account? It's remaining 800 and something. Yeah. No, the balance I can see here is 553. Okay. Have you sent any money to your husband from this money? Yes, I did. How much? 50,000. eBay, Lucky eBay Abuchi. So you don't recklessly spend other money, but you just send your husband only 50,000. Person will sell TV, take me, you born. How much did he send to you that day? He sent 50 to me. You now sent him 50. He started all this money. Yes, sir, that was the only money I sent to him because he used to go and check up on my mom. So money when you take by eyes and this thing plenty past the one where you sent to your man. Yes, sir. Anyways, now what do you want me to do for you? Sir, please, I want you to help me. That of any time I sleep in the night, I used to hear the cry of the child. I had to come from Lagos to come and look for you in Google Map. I don't know, this is my first time of being in Abuja, and on the day I came to look for you, it was a driver that carried me down here. Ever since then, I've been sleeping in his car because I don't know anywhere and anybody here. So the driver did not sleep with you? No, sir, he's downstairs. He came with me. He's downstairs now? Yes, sir. Is his car. I used to sleep with my son. Where is he? Is he outside the gates? No. Or inside the compound? Inside the compound. Okay. Yeah. All right. So, how many you come around? So we are at STS. Remember the story I posted? I posted it a few days ago about a woman that came to my office to cry that she gave birth. After she gave birth, they took her baby. They took her baby and they sold the baby. And this thing happened in Imo State. So STS, I brought the case to STS. I'll tell you the genesis. Now, that woman came to me on the 25th of April. But I posted the video on the 30-something. That 25th that she came, I could not post the video because I didn't want the culprit, the suspect that took this child, to run away. So I brought the woman straight to STS. Come, now show them STS. Special Tactical Squad. I brought the case with the woman to STS, and then on the which day we come here when I not catch the woman, which date? Yes, I brought her here on the 25th. Now I catch you. No, on the 26th you people went. The next day you went to Imo State. 7. On the 27th, I brought the matter here on the 25th. On the 27th, they went to go and arrest the woman that took the baby from the hospital and ran away. Now, yesterday, I was in Port Harcourt and they called me that they've been able to recover the baby. The mother is not here yet, but the mother is on the way. Now, the suspect that was arrested revealed that it was a lawyer that bought the baby from her. Only for me to ask the lawyer, say how everything happened. The story the woman gave me was a very crazy story. She said that her sister in the UK was looking for a child and that she contacted a motherless baby home in Ondo State, and the motherless baby home that they contacted said that they don't have that they only have 1-year-old baby and they wanted 5 years old. Then somebody now gave her this woman's number, the woman that stole this baby from this young lady. That somebody now gave her that woman's number. Then the woman told her that the best baby to get is a baby that is a small baby. Wait, that is small baby. So when they spoke to the sister, that the sister said that she said she does not even want a Yoruba blood. She does not want a Yoruba baby. That if they want to get her a baby, they should make sure they get her an Igbo blood. So that was how she paid 3.5 million naira to that lady last year.
Now when she paid that money to that woman last year, that woman never see who get belle. Only for this young lady to, based on say they don't do business before, you need to go and watch the previous video. She now lured this lady and brought her to Owerri. When she came, immediately she gave birth. She just carried the pikin, carry and go hand over to this lawyer. This lawyer is a big lawyer that has a law firm in Lagos. Now she's here crying, she's pleading that she's sorry, blah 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 blah. I say no, we no fit encourage this thing for Nigeria. The law must prosecute that a lawyer like you. She said she went through due process. I said, which due process? Where did they give you the baby? They gave you the handed over this small baby to you on the road. Now road they carry the pikin give you. Road. Now road they give you this baby. You just collect pikin they go. Say they give you which documents? I asked her. I said, did you speak to the mother of the baby? And the mother of the baby told you that. She said, according to her, that this woman that gave her the baby, the woman she paid 3.5 million. Told her that the mother of the baby does not have money to take care of the baby. That's why they want to sell the baby. I said, did you talk to the mother of the baby? She said no. She started to look. Now they cry. She's sorry. I said no. You know what? So now we are waiting for the mother of the baby because I gave her transport to go back to Lagos when said I don't really keep dates. Too many cases in my head. You understand? So first things first, I want to say thank you to the Inspector General of Police. Olatunji Rilwan Disu. I want to say very big thank you to him, and I want to give a special thank you to the commander. I want to give a special thank you to the commander of ACP Victor. ACP Victor, the commander of SCS, Special Tactical Squad, and also the DIG, where the ACP they under. ACP down on DIG for FID name again. DIG FID. DIG Zakaria. I know Amo. Oh, I can't go over. Okay. Let's say Oga for Burumi. I know him a blessing on him. So shout out to the DIG of FID and thank you to the police. Like I said, this was a very swift case from SCS. Imagine bringing a case on the 25th. What will be today's date, I think? No, to 2 weeks. 7. You know, even reach 2 weeks, they don't go get the picking back. You know, reach 2 weeks. So right now, I'm not going to lie to you. We can look for a way God want to take care of this picking because honestly, true, the mama not get money. And even the picking were there with the mama self, a very young, sharp boy. We have to look for a way for them. And also, police said they tried. For this case, 1 naira they didn't collect from us. A penny they didn't take. And when I was talking to him, they flew down, they enter transport, they go Owerri, they go come back, give or take. The police spent about close to 10 million naira for this case. And 1 naira was not given to them. 1 naira. I didn't pay a penny. No mobilization, nothing. So thank you, STS. Thank you to the Inspector General of Police. Thank you, ACP Victor, that is in charge of STS. STS, case go through this place now. Where we don't say, okay, we know they drop money for anything. This is the police we want. So thank you very much. So this baby, okay. Child. Thank God. Thank you. First of all, I want to thank Almighty God who made it possible. I most especially thank the social media influencer, the very dark man of Africa and the whole world, who made it possible to get this case. This is a success operation. Here, these are the successes. Quite beautiful. And this is the mother of the baby. On behalf of the Inspector General of Police, IGP Disu, and Rowan, TSC Gaga, the DIG, and the Commissioner of Police, and my humble self, Assistant Commissioner of Police, got to very director of PSC Gaga. Hand over to the child to the mother very now clap for couple no clap, it's very easy. Oh your baby, madam. So we thank you for this wonderful day. Thank you, sir. And we assure you that prosecution will take place and it will be in the public domain. Thank you, sir. Everybody will see how it goes. Thank you, sir. It doesn't just end here. People must be punished for their crime. So it has to be done through lawfulness. So you have to move to the next stage in criminal justice. Police is the first agent in the criminal justice system of Nigeria. So we are going to the next stage, which is the court. Thank you, sir.
Thank you very much. All right. Thank you, sir. Thank you very much. Thank you very much. Thank you, sir. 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 So, this is the STS, and this is the commander I was talking about. This is the ACP, Assistant Commissioner of Police, Victor, that is in charge of the STS. So, he was the one. This thing took less than 2 weeks. I brought this case to them on the 25th. On the 26th, petition was drafted, approved. On the 27th, on the 26th, they went out. On the 27th, they came back with the first suspect. When they came back with the first suspect, through his investigation, they took their time, did everything, tracked. 1 naira was not paid. When they went for the first arrest, I didn't pay a penny. Nobody charged me for anything. He particularly said he has interest in the case and he has been working on human trafficking for the longest. So they went on their own. They came back. You understand? When they came back, they told us that they've arrested. We came. This lady followed them there. Yes, she followed them and then she came. After that, Oga still did investigation. From there, it led to the other woman. And then today, the baby is here. From 2015 now, 25, 26, 27, 28, 29, 30, 31st, 1, 2, 3, 4, 5, 6, 7. It not reached 2 weeks. Yeah. You understand? So thank you very much. Thank you very much. Thank you, Nigerian Police. Thank you, Inspector General of Police, Olatunde Rilwan DC. Thank you, DIG. And thank you to the whole member of the police force. Now they really try. Without you now, we not really do anything. Thank you so much. Thank you, sir. Thank you, sir. Thank you so much. Thank you. So I would also like to say, because nobody so I know it for media. I dey like me all this kind of thing they public because people go on know the fate of the Pekin. Honestly, the first day she came, she told me that she no really dey do anything. If you watch the first video, you go hear her story. So what we will do for her is, because of the baby, I can be paying her some money every month to take care of the baby. You understand? So I'm committing myself to give her monthly money. I will not call the amount, but I shall not say good day very sufficient for the Pekin every month. No be NGO money, my money. But now the stability talking here. And also, she get another Pekin. I don't know that one. I mean, and she go talk am. When we were here, something happened. When we went to Oga's office, she was trying to explain to Oga what happened, you know. So Oga was listening. Oga just carried his pen and his paper to listen to what she was saying. Immediately she started. Her son, how old is he? 8 years. 8 years old, just said, "Mommy, excuse me, I don't think I should be here when you are talking about these things." We shocked. Even Oga surprised, all of us surprised. The boy is so intelligent, and with her condition, I don't think she can afford to take care of that particular boy. So for now, maybe we go talk out one thing down. Maybe I'll collect the boy from you. Yes. Just help you put him for school for here. Okay, they say yes, sir. May I know who told you? No, sir. Please, sir. Now public. So I'll still give you time to make your decision. May not be as if you agree now. Later we go know. So we can take care of the boy for her until he don't come of the right age. Thank you, sir. So thank you very much, sir. God bless you, sir. So we are done. Thank you, sir. Thank you, sir. Thank you. Thank you, sir. Thank you so much. Yeah. Just the official commission of the Inspector General of Police Special Tactical Squad Office Complex at Buzape, 19th July 2018 by IGP Ibrahim Okun Idris, MPM. Don't say STS 9 with it. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. So, boys, move. It is easy. Thank you, sir. Thank you, sir. Oga don't give her money. Oga give her 50,000. I never see this one before. Thank you, sir. Thank you very much. Thank you, sir. Thank you, sir. Ẹ káàbọ̀ padà. Lẹ́yìn pé nǹkan kì í síbẹ̀ ẹsẹ̀ ràgó ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n padà rí ọmọ yẹn wọ́n sì padà pé ọmọ fún ìyá rẹ̀. Ṣùgbọ́n béèrè tèmi ni pé tíṣẹ́ bá pọ̀ jù ṣé ìyá tá à ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí ṣé kò ní padà ta ọmọ yẹn? Ṣé kò ní padà ta ọmọ yẹn? Tẹ bá wọ ẹgbẹ́ mi, ẹgbẹ́ ọ̀tún mi yẹ rí pé ẹ rí àkàndá Ọlọ́run kan níbẹ̀. Ẹ rí bí wọ́n ti ṣe wọlé, àwọn lẹ́rí tí a fi wọlé yẹn wọ́n ti ṣe rí gan-an. Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kán rìkọ́ọ̀dù wọn bẹ́ẹ̀ torí àwọn nǹkan tí wọ́n ti gbáyé ṣe tá a bá ń sọ ẹ ní nígbàgbọ́ pé ẹni tẹ́ ẹ rí tó wọlé bẹ́ẹ̀ yẹn ló dán nǹkan yìí wò. Ẹni tẹ́ ẹ wò yìí mo rántí pé Rasaki kọ́lẹ̀ yẹn láti 2021 ni mo ti bọ̀ wọ́n nígbà tí bàbá gbàgede ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ dẹ̀ táyé mọ̀ nígbà náà ni mo ti mọ ọmọ yìí bóyá Òṣogbo àgbógbò mọ̀ṣọ́ àgbéwọlẹ̀ Ìṣẹ̀yìn wọ́n ran àwọn èèyàn lọ́wọ́ gan nígbà yẹn lèmi fi mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi láti 2021 ẹ rí pé ẹ ti rójú yìí rí, ẹ wò wọ́n dáadáa, ẹ rí pé wọ́n rìkọ́ọ̀dù ara wọn gbà yẹn àti nǹkan tán ṣe
mo wá lò lórí fídíò mi bó ilé ni mo fojú kàn wọ́n for the first time kódà èyí tẹ̀ ń tẹ̀lé mi láti 2021 ẹ rí pé ẹ ti bá mi dáwó fún wọn rí ẹ ti bá mi ṣe dáadáa fún wọn rí tẹ́ ẹ bá rántí arákùnrin tẹ̀ ń wò yìí wọ́n á dárúkọ ara wọn fún lo bọ́ mo fẹ́ sọ díẹ̀ lára nǹkan tí mo mọ̀ ń pàgbésí ayé wọn àwọn ni àkàndá èèyàn àkàndá ọlọ́run tó ló ń kàndá wọ́n ṣe wà yìí ẹ̀yin náà kórí wọn bọ́ ti ṣe rìn wọlé pẹ̀lú wọ́n ṣe wà yẹn náà ẹ tó lọ́wọ́ méjì tó lẹ́sẹ̀ méjì jẹ́ mọ̀ pé arákùnrin tẹ̀ ń wò yìí wọ́n ràn wọ́n lọ́wọ́ wọ́n ran àwọn èèyàn tó lọ́wọ́ méjì ẹsẹ̀ méjì wọ́n ran àwọn ènìyàn lọ́wọ́ nígbà tí Fúlàní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wàhálà wọn ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Nàìjíríà láyé Buhari bàbá yìí nìkan ṣe beehive àwọn oyin àwọn tó máa ń sin oyin pákó oyin wọn jẹ́ 10,000 kọ́ni àbí nígbà náà odindi 1,200 beehive àwọn beehive àwọn pákó tí wọ́n fi ń sin oyin àwọn Fúlàní dẹ̀ harvest oyin wọ́n dẹ̀ dáná sun pákó yẹn torí mo rántí pé mo lo fídíò yẹn gbà yẹn arákùnrin yóò wá discouraged till today láìpẹ́ yìí tí wọ́n pè mí pé àwọn èèyàn àwọn ràn àwọn èèyàn lọ́wọ́ àwọn ń ṣe báyìí àwọn ìmìíràn ẹ tún ṣe ń kọ́ntínú iṣẹ́ olóore wọn níbẹ̀ kódà ó lè débi pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat wọ́n ti lọ ọbẹ̀ wọ́n mọ̀ wọ́n bẹ̀ dáadáa kódà wọ́n tún mú ìwòsàn mọ́ pàápàá tí wọ́n ń ṣe fáwọn èèyàn ohun tí wọ́n wá ṣe fún àwọn èèyàn kan ló wú mi lórí ni mo ní òkè ẹ máa bọ̀ ní channel wa àwọn fans mi àkọ́kọ́ náà ó yẹ kán tún bọ́ ń pa yín ẹlẹ́ẹ̀kejì ni pé nǹkan kan tí wọ́n ní tó ń ṣọmọ aráyé lóore tó wà lọ́wọ́ wọn tó ti dà ìmọye léwu lónìí àìmọye ìgbéyàwó tó ti túká nítorí táwọn ní lọ́wọ́ solution wà lọ́wọ́ wọn gbàgbéje ilé tí wọn ọ̀rọ̀ ọmọ bí lẹ́nìí some higher percentage ẹ̀ ṣẹ̀mọ̀ párọkùnrin ló ti ń wá ó wà lára obìnrin náà bí obìnrin tó ti ní infection bí ọkùnrin náà tó ti ní infection ọkàn bẹ́ẹ̀ nǹkan ọmọkùnrin ẹlòmíì ò ṣiṣẹ́ mọ́ rárá ọkùnrin tẹ̀ ń wò yìí wọ́n ní solution ẹ̀ lọ́wọ́ ó pẹ̀lú nǹkan tí mo ṣe gbé wọn wá wọ́n á fẹnu ara wọn sọ̀rọ̀ kí ni wọ́n fẹ́ kí ni wọ́n bá wá ọmọlẹ́yìn Sunday Igboho ni wọ́n ń tó jẹ́ ká mọ́ra pàápàá nìyẹn gbà ẹ̀ ní 2021 bọ́n ti ṣe rí wọ́n lè kú torí Igboho wọ́n ti torí Igboho nà wọ́n rí nílùú Ìṣẹ̀yìn tí wọ́n lù wọ́n gidi tààrà ní Ìṣẹ̀yìn ìgbà ẹ̀ táwọn Fúlàní kí wọ́n mọ́lẹ̀ gan àní wọ́n dáná sun bí àìfún wọn pákó oyin wọ́n dáná sun nínú oko tọ́ lọ ká wọn mọ́ ní oko tí wọ́n dáná sun kíní oyin wọ́n dẹ̀ kó gbogbo oyin yẹn wọ́n á fẹ́ tó oyin yẹn lọ wọ́n dẹ̀ dáná sun nítorí Yorùbá nation nígbà yẹn aráàlú wọn rèé o tẹni tó ní gbogbo ara tó pé tó jókòó sílé tó ń pariwo tó ń tọrọ owó ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọkùnrin ká fi ṣàríkọ́gbọ́n Mr. Razak ẹ káàárọ̀ sà ẹ káàárọ̀ sà ẹ bá wa kí àwọn ará ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ní àgbáláyé orúkọ mi ni Bámikúnlé Razak láti ìlú Ìṣẹ̀yìn tí gbogbo yẹn mọ̀ sí Baba 70 mo jẹ́ àkàndá nípa ọwọ́ àti ẹsẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run rí pé kò dá làákàyè wa rú làákàyè ló lágbára jù tí ẹ̀dá kan bá wà tó bá jẹ́ pé bẹ́yà onípèníjà apá kan ní ẹsẹ̀ kan ní tàbí nìkan tí làákàyè rẹ̀ bá ti dàrú a lè pè ní àkàndá nípa pé kò lọ́pọlọ so rẹ̀ níbẹ̀ nígbà tó lọ́pọlọ yóò ti di ewu tẹ̀sí so a dúpẹ́ fún Ọlọ́run mo bẹ̀rẹ̀ àjò mi láti ilé ìwé kékeré láti primary school ní St. Mary's Special School ní 1990 mo tẹ̀síwájú mo lọ sí Muslim Secondary Grammar School ní 1996-97 àti bẹ́ẹ̀ mo lọ sí Sport Science so mo parí ní 2001 so ìgbà tí mo parí ní 2001 so mo tẹ̀síwájú fún higher institution so mo lọ sí Ládòkè Akíntọ́lá University of Technology l'Ógbómọ̀ṣọ́ so bẹ́ẹ̀ mo ti ṣe chemistry pure and applied chemistry so nǹkan tó wá wú mi lórí tí mo fi lọ sí chemistry ni pé bàbá tó bí èmi ó níyàwó méjì ẹnì kọ̀ọ̀kan sì bímọ ìkọ̀ọ̀kan
so wọ́n máa sọ fún mi pé káwọn tó rí èmi yẹn bí yẹn àwọn dààmú débi wípé so pé láti bẹ̀rẹ̀ àwọn àtúwárí mi bímọ èmi tí wọ́n tún wá bí èmi náà tún wá rí bẹ́ẹ̀ kọ́lọ́kọ́ wà ní tẹ́ bàbá mi sá àfẹ́rẹ́ torí wọ́n sì gbìyànjú ní ọlọ́run kárára fún wọn jẹ so ìyẹn ti wà nínú ọkàn mi wípé gbogbo ìgbà tí ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láyé mo á jẹ́ ẹjọ́ yẹ pé gbogbo ẹ̀dá tí ń sunkún lórí ọmọ tó sí báwọn tẹ̀ fẹ́ ọkàn bí àwọn kan rí kankan bí so àìwá rí kankan bí yẹn ìbànújẹ́ ni o ọ̀pọ̀lọpọ̀ ló ti ní bp kò sí bí nǹkan lọ tó bá lọ àdótẹ wọn ó sì máa dùnú ọkàn rẹ̀ wípé òun ò bímọ. ọ̀rọ̀ ẹ̀ láṣẹ sọ tán ni so ó máa tí ò rọmọ bí tó lọ jí ọmọ gbé fún tó dẹ̀ rà. so máa padà síbi ọ̀rọ̀ infertility so mo ń ṣe ìgbìyànjú lórí àgbẹ̀ níní so mo ní oko oyin àpọ̀tọ́ pé throughout Ọ̀yọ́ state kò sí oko oyin tó tó oko oyin nígbà yẹn so tí àwọn kọ́pà tó wá sáà ní Ọ̀yọ́ state oko mi ni wọ́n ti máa ń lò tí wọ́n ti máa ń kọ́ wọn ní fún practical tí wọ́n ti máa ń kọ́ wọn tí wọ́n wà ní camp èmi wọ́n máa ń invite mo máa ń train wọn so mo tẹ̀síwájú láti bẹ̀ àárọ̀ àwọn èèyàn lọ́wọ́ mo tún sọkò fáwọn àkàdá tó yẹ pé proceed owó dáná rí láti oko yẹn so lọ́tọ̀ àfihàn àwọn àkàdá lọ́wọ́ tó lè pé oore ọ̀fẹ́ lè ní láàrin gbà. ní 2021 yẹn àwọn ṣe káfí fún bí ẹni 6 tẹ ìrànlọ́wọ́ tó jápọ̀ dá èèyàn tó jẹ́ para wọn pé. so mo ti wà ní òkè wúra mi bíi ẹni tí ò lápá tàbí ẹni tí ò lẹ́sẹ̀ tí ẹ bá ti jẹ́ object of pity ìyò ní tẹ̀síwájú ẹ̀dá gbọ́dọ̀ má gbìyànjú so tí ẹ bá ní wo àwọn kan pé báwo ṣe wá rí báyìí so èyí lè tẹ̀síwájú ọ̀kẹ́ yẹn náà mú ọkàn tí ẹ bá jẹ́ kí ọkàn èèyàn ṣe àárẹ̀ ibi tí èèyàn lọ èèyàn sì kéde èèyàn adébẹ̀ so mo lóko yín gbà yẹn mo ń tún àwọn èèyàn mo ń fáwọn ẹ̀ lówó so níta ìmú bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho sá ẹ̀rí ìyà tó ń jẹ àwọn àgbẹ̀ ìyà ẹ̀ pọ̀ gan ni ẹni tó bá wò olóṣèlú tàbí ẹni tó gbé làákàyè rẹ̀ bá pé tó òun náà wọ́n sọ pé Ìgbòho gbogbo ìgbésẹ̀ tó ń gbégbà ẹ̀rọ dá sẹ́yìn ìgbésẹ̀ wípé kí Yorùbá dá dúró ìgbésẹ̀ wípé kí a máa jẹ wá kí Yorùbá dá dúró tí wọ́n sọ torí pé yà ń jẹ wá ni tó wáyé pé gbogbo wọn àwọn tó ń jẹ́ adarí wa wọ́n ń tọ́jú wa bákan náà bí àwọn ṣe ń tọ́jú àwọn ọmọ wọ̀nyí Ìgbòho oníṣọ́kùn jáde wípé ṣùgbọ́n Ìgbòho rí wípé ìrẹ́jẹ ní gbogbo kìíní yìí èso wà ní Ìgbòho dídì ẹ̀tọ́ náà ti kẹ́yìn ó ti lówó tiẹ̀ ṣùgbọ́n ó ń jà fún mẹ̀kúnnù pé kí ló dé ẹ̀ ń pa àwọn èèyàn ẹ̀ ń pẹ́ ẹ̀ ń bí wọn lóko ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn ẹ̀ tó bá wá rí ìsìn báyìí á tẹ̀ wá rí pé Ìgbòho gbẹ̀mí gbà torí gbogbo tí àfojúsùn Ìgbòho gbà yẹn tí Ìgbòho ti rí lẹ́yìn òrí òun ní ṣẹlẹ̀ lónìí. Exactly. ní 2024 3 years ago ní July lóko mi nísẹ̀yìn mo escape lọ́wọ́ àwọn kidnappers àti gbà yẹn bí mo ti ń gba ìṣòro yìí láti 2024 yẹn mi ò tí ì dé sẹ́yìn lọ sùn sẹ́yìn mo ti sá kúrò nílé orí afẹ́fẹ́ mo wà láti ọdún mẹ́ta sẹ́yìn Ọlọ́run yọ mí nínú oko níjọ́ yẹn so àwọn òṣìṣẹ́ mi èmi manager mi driver mi a wà nínú oko àtàwọn òṣìṣẹ́ mi 6 àwọn jẹ́ foreigners so musa ní pé àwọn yẹn kún kúrò ní oko máa lọ sí village tí wọ́n lọ sùn so àwọn tẹ̀sán pé káwọn parí ọmọdé ilé ẹ̀ ti ṣe náà ti gbìyànjú so àṣẹ Ọlọ́run sọ pé títọ́ ti dé tọ́jú pé kò ti dé níjọ́ yẹn ṣẹ́rí níbi tí èmi àwọn sẹ́yìn fẹsẹ̀ rìn lọ torí nínú kò mọ́tò ìwọ̀pẹ̀ motorcycle àgbé wọnú fáàmì níbi tí àwọn ẹ̀ka ti dìpátà àwa fi motorcycle àlọ sí right àwọn ọmọ sẹ́yìn 6 yẹn àwọn fẹsẹ̀ rìn lọ ní left ṣẹ́rí níta ti dìpátì yẹn pẹ́ẹ́ta ti dìpátì yẹn àwọn ohun tí rìn 120 meter plot ilé kan ọ̀nà sí àwọn gbàgbọ́ wáyé so òun làwọn Fúlàní gbà wọlé pẹ̀lú àwọn àti gbé motorcycle pẹ̀lú kékeré wọ́n náà sì yọ mí bẹ̀rẹ̀ kìí sagbára kìí sóògùn àánú Ọlọ́run so torí tó pé ọjọ́ ẹ̀ tó wá ká mi mú kò ní ẹ̀rí mi lónìí so after gbà yẹn wọ́n tún lọ bá mọ́ mi wọ́n tún wá mọ́ mi káàkiri débi pé mo tún withdraw mọ́ mi náà kúrò ní fílẹ̀jì tí wọ́n wá pé táwọn ọ̀sẹ̀ rí iye mi gbé tó wá ti gbé mọ́ mi wọ́n ti gbé mi náà ni so àti gbà yẹn mo sápò ìgbésẹ̀ 3 years ago so mo kúrò mọ́ ajá kí business mi ṣe bí tí ẹ̀mí bá wà ní àwọn kan ló bá àti bí ṣe rẹ bẹ́ẹ̀ gbogbo ṣe rẹ̀ wọ́n lọ́mú nílà ìgbà táyẹ̀ ní mọ̀mọ́ gan tí ò sí èkùn mẹ́ta ọlọ́run ní kọ́ wà sí kéde ó wà lọ́wọ́ ìdílé owó àbáyé the best ni pé kí n lọ síbò mi kí n lọ tẹ̀ dúró ṣùgbọ́n ẹ mọ̀ pé alájùbá máa ń kíyà tí ẹ bá sí òkúkúrò nìkan tẹ́ ẹ lọ síbò mi ìyá àkọ́kọ́ jẹ́ èèyàn kí n tó lè rí ọ kí n tó lè tàbí bẹ́ẹ̀ sí wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìkọ́kú business mi ìgbà tó wà ní wọ́n ti àjá
ní àwọn Fúlàní. so àwọn àyè ifo àwọn tó bá ti sẹ́ dírẹ́bà tó ń dráìbù ni òun náà tó ń tó òun máa ń gbé trọ́ọ̀kì lọ lóko tó ń kàn náà lórí gbẹ so mo sáfù gbẹ òfin lọ́nà lọ ètò tẹ́lẹ̀ bá wà èrè tí wà ṣùgbọ́n nínú tí Ọlọ́run fún èmi David fi ń ṣe tẹ́lẹ̀ yàtọ̀ tó kọ yìí so Ọlọ́run fún mi ẹ̀kún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bíbí mi wípé Ọlọ́run kára àti dáàbì mi wọ́n níyàwó ní ẹnì kọ̀ọ̀kan sì wà bí ọmọ ẹ̀kọ̀ọ̀kan so èmi tí Ọlọ́run akára àti màmá tèmi bí fúyà mi òun náà tún jákèjá so nǹkan yẹn mo ti ń tọ́jú àwọn èèyàn kódà oríṣiríṣi nǹkan tí mo rí tìrìtì ní ilé ògùn tó jẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́mọdé pẹ̀lú ìgbọ́lọ́mọ má ṣe pẹ̀lú abamẹ̀sìn. ẹ mọ̀ ń pa ẹ̀. mo mọ̀ ń pa rẹ̀. pẹ̀lú àwọn ògbómìnira. pẹ̀lú ewé àti ètò tí ò ní kẹ́míkà kan nínú. ẹ̀gbẹ́ chemistry ìdàpọ̀ ní chemistry reaction plant kọ̀ọ̀kan ewé kọ̀ọ̀kan tẹ̀ ń rí yẹn ó sì ní agbára tó Ọlọ́run fi sí ara wọn. ó wá pẹ́ tí ó jókòó tí ó wà pé ok eléyìí ok ẹ ti ní pa nísìnyí báyìí kí la fẹ́ fún tí ara rẹ̀ fi balẹ̀ oúnjẹ lẹ́fun kí ló wà bẹ̀kísẹ́ǹtì nínú ẹni tí tó láìsẹ̀ kí ló ń ṣe kí ni nǹkan tí ò sí nínú ara rẹ̀ bóyá àwọn minerals kan lè ò sí lára rẹ̀ ni o bóyá àwọn vitamins kan lè ò sí lára rẹ̀ ni o so gbogbo àwọn kan yẹn wọ́n láwọn plant kọ̀ọ̀kan fún wọn ni so àwọn máa ṣe kí ni a máa kó wọn dà papọ̀ so wọ́n máa react tó máa ti react fún wa ní product kan tá a fẹ́ so òun fi ṣe oríṣiríṣi oògùn so mo lè tí nǹkan ọmọkùnrin yẹn wá ṣiṣẹ́ mọ́ ìyẹn kọ́ ọmọkùnrin tí ń le tí mò ń lọ gan tó ń le mo ti ṣe kéèsì oríṣiríṣi tó ẹgbẹ́ wọn orí tó orí tí rí usage tó bá jẹ́ pé kò sí 17 yẹn rẹ̀ ní blood sugar tí ò ní diabetics so within 3 days agidi so ẹni tí ó wá pé àtọ̀ rẹ̀ kéré tàbí ẹni tó wá pé àtọ̀ rẹ̀ gangan kò ní ẹyin tó lè ṣe ní tó lè dọ̀mọ́ so àti azoospermia ni o àti oligospermia ni o gbogbo ẹni mo treat so àti pelvic inflammatory disease PID ovarian cyst blockage gbogbo àwọn kan ẹni mo treat pátápátá so ìyẹn gangan ní sinmi àìmọ́ wá wò pé torí ẹni tí ò bá rí ọmọ bí ìrònú ayérayé ni o di nǹkan kọ́ dàgbà kó darúgbó yóò ronú yẹn tó fi kú so tí ẹ bá ní sọ̀rọ̀ yẹn ẹ contact pẹ̀lú ògbọ́n Ọlọ́run èmi ò jẹ́ kankan wọn ẹni ní mo ṣe rí mi ò jẹ́ kankan mi ò mọ kankan wọn àánú Ọlọ́run torí tẹ́yìn bá ní pé mo gbọ́n tán mo mọ̀ tó wọ́n ní ikú omi ló máa ń pa ikú odò ló máa ń pa òmùwẹ̀. ikú ogun ló ń pa kíkanjú ikú odò ló ń pò òmùwẹ̀. so tẹ́lẹ̀ kan sọ pé òun kò sí bóun ṣe tó láyé ẹni kó sọ̀rọ̀ rẹ̀ torí Ọlọ́run ọba tó tóbi jù. ǹjẹ́ ní fóònù nọ́mbà. mo ní fóònù nọ́mbà. torí àwọn tó wọ̀ wá lè mọ̀ pé ara ti máa ta wọn àwọn tó bá lérò ń tẹ̀wé yìí bíi àbábàdédé kí ni fóònù nọ́mbà wọn mi ì ní fẹ́ kẹ́ anybody pè mí ẹ ṣàpè fóònù nọ́mbà wọn direct. nígbà tí wọ́n sọ fún mi pé àwọn ń wo ẹni tí nǹkan ọmọkùnrin ò bá gbéra mọ́ rárá ṣùgbọ́n tí ò sí kó ní diabetics tó bá ní diabetics àkọ́kọ́ lọ treat diabetics ẹ̀ ní àpò mbẹ́ òun náà wá fúnra rẹ̀ á ṣe wà fún ìwòsàn yẹn nígbà tó sọ fún mi bẹ́ẹ̀ mú lókè ẹnìkan tó jẹ́ kí n pè wọ́n wá ẹni tá ẹ treat fúnjọ́ mẹ́ta péré bẹ́ẹ̀ ẹ bá sọ fún àwọn báwo ni ti yẹn ti jẹ. ìgbà tí mo dé ìgbà tí gbogbo nǹkan dàrú tí mo gbé torí gbàgbé àrùn lọ́wọ́ 2024 yìí. bí ọ̀rọ̀ ẹni tọrọ orí ẹ̀mí àyẹ̀fẹ́ bẹ́ẹ̀ nǹkan mọ̀ lórí time. so gbogbo máa tún wà lọ́wọ́ pé ó ní problem so ó wá ń pè mí gbà yẹn pé kí n dáhùn dúró lọ́rùn òun wá mi káàkiri òun fẹ́ rí orí omi àmsáàtì so nǹkan kan bẹ nínú ara òun tó ń dàrún láàmú òun ò kí oorun sùn kí ni ẹ̀ máa ń ṣe kúlẹ́kúlẹ́ nínú ara òun ni mo ní iṣẹ́ tí lọ sí medical check-up so àwọn máa ní ipò òun ti dàrún káàkiri náà mo máa fún yín lówó tẹ máa fi lọ sí hospital àmọ́ ẹ̀yìn ó bá fún mi lówó ó rẹ̀ ọkàn wíìsì dànù ìbẹ́sì ni pé kọ̀mọ̀dúwà sí mo mi dé ọ̀dọ̀ orí omi àmsáàtì. ṣàṣórí omi àmsáàtì dé hospital lẹ́yìn. program kan wà bẹ́ẹ̀ tó máa ń ṣe ní ọjọ́ Wednesday. ok Lágídígbò yẹn so orí ọjọ́ àti àgbọ̀ ló ń ṣe ọ̀dẹ́ nìkan wà bẹ́ẹ̀ tó yẹ pé ẹnì jẹ́ àbúrò Sunday Igboho wọn pè ní ẹni sẹ́kọ́ ní Ìgbòho Ọlọ́run kára àti Ọlọ́run fún ẹni ẹ ní ìmọ̀ nípa nǹkan báyà nǹkan tó jẹ́ bá ní spiritual tàbí nǹkan tó yẹ pé medical wọn ò sí kéde wọn ò rí tọ́jú so mo á mú obìnrin yẹn gbà tí mo dé Àgídìgbò ní radio station orí ọlá àmì so Ọlọ́run ọba tó tóbi bí Ọlọ́run tó parí ṣe kalẹ̀ ní ẹ̀ mo ti débẹ̀ báyìí tí mọ́tò mi pàpẹ báyìí àti màmá ẹ̀ ẹni tí ó kọ̀ jáde sí mi báyìí ó jẹ́
sẹ́kọ̀ nígbò kí lẹ wá nǹkan báyìí èmi náà lọ ẹ̀kẹ́ rí ọlọ́kẹ́ kádàrá so jágba fóònù mọ̀ yá ẹ̀ wọ́n fún yá ẹ̀ ní táìmù tí yá ẹ̀ máa wá so wọ́n fún yá ẹ̀ ní 100,000 ọjọ́ ẹ̀ tí mo yá ẹ̀ pẹ̀tọ́ ẹ̀ fi kún owó tẹ̀ máa lọ mọ̀lẹ́ lọ́gbọ́ fẹ́ fún màmá ẹ̀ so bí bẹ́ẹ̀ mo ti mọ sẹ́kọ̀ nígbò gbàtí kan wá dàrú ilé òsè lọ àdóngoro èyí sáà gbèsè ayé èyí sáà máa tọrọ bára lẹ́sẹ̀ mo wá padà lọ sí oríyọmí wọn lọ bá alágbègbè wọn lọ bá seko nílùú ẹgbàá mi ìfẹ́ tọrọ bára ṣùgbọ́n nǹkan bẹ lọ́nà dájú pé àwọn tí wọ́n sọ ẹgbẹ́ báyìí wọ́n lè máa rẹ́rìn láàrin tó méjì jọ mẹ́ta wọ́n ní kí ni nǹkan ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀gbọ́n pé nǹkan tí ìkan ọmọkùnrin tí ó bá ṣiṣẹ́ mú tí wọ́n wá rí ṣe ètò jẹ́ chronic tó ẹkùn òun rí ṣe tí wọ́n rí tọ́jú wọn ti dàmú káàkiri débi pé ẹ̀mí kékeré sì tún kóyè èyí tó lágbára mi ní wọ́n ní ọ̀dà wọ́n fún wọn ní pé kí n má wọlé pé àwọn fún mi ní exam mo ṣàwọn exam ìgbà tí sẹ́kọ́ ní ìlú tí wọ́n mú èyí máa tọ́jú wa bàbá yìí 5 years wọ́n wá 85 years bàbá yẹn sì wà láyé báyìí so bàbá yẹn wọ́n wá ní kí n tọ́jú bàbá yẹn ó lè fún bàbá yẹn lóògùn ẹ̀pẹ́ bí tí ẹ̀ bẹ́ẹ̀ náà wà rẹ̀ ní òfìsí gini lẹ́yìn àgbẹ̀ ọ̀gbùn kan ní àkọlọ̀ so ó fún bàbá yẹn lóògùn yẹn lẹ́yìn alẹ́ báyìí kó tó di àárọ̀ ẹ mọ̀ pé tí ọlọ́mọ fẹ́ gbé tọ́ iṣẹ́ ẹ̀dá tọ́lọ́mọ fẹ́ gbé tọ́ ọlọ́mọ gbá lóòótọ́ mo wà lẹ́yìn rẹ̀ so látàlẹ́ lójú ọba yìí nǹkan ọkùnrin bàbá ti èmi àti bàbá máa sọ kódà bàbá tó ní girlfriend naturally and normally bàbá 85 bàbá ìgbà sọ́jà lọ́wọ́ dé sọ́jà of course okay ẹ̀sọ́ pé kò lè rọ obìnrin kó máa rìn nígbà tó wà léwu wọ́n wá jẹ́ ìgbà tó wá dàgbà ẹgbọ́n tó ti kí ojú bá kúrò mẹ́ ọ̀sọ̀ lé kí ni lórí gbogbo ẹ̀ náà gbà bàbá mi náà ẹ̀mí tí mo wò bàbá yìí tí mo bá rìn 1000 mítà lójúmọ́ bàbá ò rìn 10 mítà ní báyìí ni bàbá tó ń sọ yìí bàbá yìí máa sọ̀rọ̀ pé kò síbi tí wọ́n sọ pé kò ń wá sọ̀rọ̀ tó ń ní sọ̀rọ̀ torí ó yà wọ́n lẹ́nu òun ti dààmú ti fẹ́ bẹ̀rẹ̀ so ẹni tó bá ní àwọn ìpèníjà yẹn a lè ràn wọ́n lọ́wọ́. well ẹ̀yin tí ẹ wà nílé Abdulrasaq ṣeko ní olùwò lóríjọ Bámikunlé Razak Bámikunlé Razak Bámikunlé Razak olùwò lóríjọ kò yìí èyí tí wọ́n ní lọ́wọ́ tí mo fẹ́ káwọn fáǹsì mi jàǹfààní ẹ̀ nìyẹn ẹ̀ ń tírìtì àwọn kan tẹ́ kó lọ sí Àgídìgbò láìpẹ́ yìí. ìgbà tí mo lọ s'Àgídìgbò yìí ọjọ́ kan ṣe kó ní ìfàìtì rẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n pàdé àwọn àgbàlagbà kan tí wọ́n ń bọ̀ láti ìlú kan so ìgbà tí mo wá débẹ̀ àwọn ènìyàn wá wájọ yìí mo wá rí ọmọ kan ọmọ yẹn ó ní kánsà orí rẹ̀ báyìí túmọ̀ yẹn bó ṣe tóbi ní ó sàrùn àwọn èèyàn ń sá lọ wọ́n wá sọ́dọ̀ sí kórè oorun kan so àwọn èèyàn ń sá lọ fún mo ṣàrùn wo ọmọ yìí wà lọ dájú kù síbi kan ṣùgbọ́n tó yá sí kó ní wá pè mí torí èyí tí ẹmọ̀ tó sókò nínú onígbìyànjú láwọn náà tọ́nà ọdẹ fún lágbára ṣùgbọ́n nǹkan tí mo ṣe ẹ̀sán àwọn fún mi tí mo pàṣẹ yẹn ó jẹ́ kí wọ́n gbé ọlọ́run wà lẹ́ni ẹ̀rìn yìí wọ́n dá Alfa Abdulrasaq ọmọ yìí nǹkan tó ń sọ ọmọ yìí mi ò lè dáwọ́ lé ìmọ̀ bóyá ẹni rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ ṣe ọdọ̀ tí wọ́n ti kó ní mú ní èèyàn bí alárẹ̀rẹ̀ ni wọ́n èèyàn bí alárẹ̀rẹ̀ tí ẹni yìí jẹ́ nílẹ̀ làwọn náà so things don't feel yẹn báyìí káwọn máa fẹ́ tó bá jẹ́ wà ní kọ́ ọlọ́run lè ti kọ́ jẹ́ wà ní mo sáré fún hand for ọmọ yẹn lémi lọ́wọ́ I spent more than 500,000 lórí boy so because tẹ bá wo túmọ̀ tó wà lórí rẹ̀ yẹn bó ti wà tó wà lórí rẹ̀ ó wà níkùn rẹ̀ ó wà lẹ́yìn rẹ̀ ó wà lẹ́yìn okó rẹ̀ láàrin èèyàn kan ṣe láàrin èèyàn kan ọmọ yẹn kódà àwọn òbí rẹ̀ àwọn family rẹ̀ ti gbọ́dọ̀ wọn okó kan ló ń gbé báyìí wọ́n ti lé kódà yìí gbọ́dọ̀ tí wọ́n tó lọ́wọ́ mẹ́kọ̀ọ́ ní suicide bẹ̀rẹ̀ kó má kọ̀ ní suicide pé pẹ̀lú gbọ́lọ́run àánú dìde ibùn kan mo fẹ́ bá yín sọ̀rọ̀ pé kẹ́ńtà kùn tóbi tọ́lọ́run mi ò mú un torí lẹ́yìn lẹ́yìn tí kò ní tó ti sẹ́ẹ̀dì ẹ̀rù ní ìwà nígbà tí àtọ̀ ti gbá ti tọmọ yìí ẹni yẹn ti ṣe sọ́ndì lẹ́ẹ̀mẹ́ta owó tẹ̀lé ti tó wáyé àgbọ̀n mọ̀ yìí ti ṣe sọ́ndì rẹ̀ kan torí kò lẹ́yìn rẹ̀ ká sọ rẹ̀ fàyà jẹ́ ló wá. pictures àwọn ẹni yẹn ó sì kù lọ́wọ́ yìí ó wà lọ́wọ́ mi àwọn tẹ̀lé ìbámu náà àwọn méjèèjì a máa display àwọn pictures wọ́n ń sìn tẹ́yìn èèyàn á máa wò ẹ máa sọ̀rọ̀ yẹn lọ. so tí ẹ bá lè tẹ́rí medically ó níbi tí wọ́n ti tọ́jú àwọn ọmọ yìí ó dẹ̀ níbi tí wọ́n ti máa lo herbal treatment náà because tí wọ́n bá kọ́ sí wá bí wọ́n fún wọn ní kẹ́mùsì tàbí wọ́n kọ́ sí wá bí túmọ̀ yẹn
so wọ́n ti plastic surgery so wọ́n gbọ́dọ̀ lo àwọn oògùn kan tó yẹ pé yóò pa rúùtù kínní yẹn tí o tún ti ní dídè padà mọ́ ó dàbí fibroid so ẹ̀gẹ́gì ń ṣe báyìí ẹ̀ẹ́dàgì yẹn lánàá èyí yóò tún ṣe kínní àtúnṣọ mi ọmọ yẹn wò ní ọlọ́run ṣe àforíjì fún mi o ọlọ́run nìkan lọ́yẹ́ pé tí o bá sí lẹ́yìn yẹn èèyàn ò lè gé yẹn bọ̀dọ̀ ọmọ yẹn ń wò mí gẹ́gẹ́ bíi pé mi ò gbọ́dọ̀ jágbe mu torí mi nínú kọ́ńkọ́ mi to suicide mo lè sọ pé pẹ̀lú gbọ́dọ̀ gbogbo mi lọ kódà ìgbà tí wọ́n tún sí ìsopọ̀ tó sẹ́ǹdì another person mi wà another woman mi wà fún mi náà ní cancer lọ́wọ́ òkú wọn náà ìkẹ́ mo ń ṣe lọ́wọ́ ìtí tí ò sówó lọ́wọ́ mi ẹ mọ́ tí mo ṣe mo kọ́ àwọn méjèèjì ó dọ́wọ́ ọ́fíìsì ìyàwó gọ́ọ̀nà ní Ọ̀yọ́ state ìyàwó ẹ̀mí náà ṣe máa fi mi ò bá wọn àti gbọ̀n kankan tó drop lẹ́tà àti gbọ̀n kankan ó ti fi ṣùgbọ́n àwọn ọmọ ilé mọ̀ nǹkan yẹn ọlọ́mọ àdìjẹ́ ìrírí ìnira ẹ tó wá ní rí ìnira ẹ fi bí àkẹ́dá mọ ó mọ ìrírí ìnira o torí ìnira ọ̀pọ̀lọpọ̀ wá ń lò láti bẹ̀rẹ̀ ìgbésí ayé wa tó fi dó so ẹ tí ó lè mọ nǹkan tá à ń pass lẹ́yìn tó bá dàgbà tó gbó bá di pé apá ẹ̀rọ tàbójú rẹ̀ bá fọ́ mú gbàlagbà gbogbo ẹ̀yìn tẹ́ ń wù wá lágbọ́rọ̀ ọlọ́run àtúbọ̀tẹ́yìn ọlọ́run jẹ́ ọ̀dà ọlọ́run jẹ́ kó dà so àwọn tó lè wọ yìí mo fẹ́ràn lọ́wọ́ kí ẹ bá mi ní station yìí gbàgede mọ̀ ẹjọ́ àkùntòbí tọ́lọ́run tí a bá rí àwọn èèyàn tó lè gbé treatment àwọn ọmọ màmá yìí àti ọmọ yìí ọmọ yẹn tẹ bá rí àwọn ọlọ́run sí tẹ bá display rẹ̀ máa rí ó wà lórí ó wà so bọ̀jà tó ti dé bá lórí yẹn tó ní yẹn tó bá yẹ gbàgbà bọ̀ ó ti ń lọ sílẹ̀ so gbogbo àwọn tá a tún máa lọ tá a máa gbogbo ògùn tó ń lù gàdí tán báyìí because n tó yẹ kí ni gan kí ni jẹun ní dìtẹ́lù fún àwọn méjèèjì tó máa ṣe sọ́jú òkè sọ̀rọ̀ bá ti 7 million fún àwọn méjèèjì bẹ́ẹ̀ ọmọ yẹn ó wà lórí ó wà níkùn ó wà ní abẹ́ ẹni tí ẹ̀ ń wò wá lé Mr. Razak wọ́n jẹ́ philanthropist pẹ̀lú condition wọn ẹ̀ mo ti mọ̀ wọ́n ti pẹ́ láti 2021 ni mo ti mọ̀ wọ́n and he has been philanthropist for long ẹni tó jẹ́ pé òun kò rí jẹun ìwọ̀nba tó rí yẹn á tó máa fáwọn èèyàn nísẹ̀yìn ó tó ẹni mẹ́ta ṣe rántí ẹnìkan tá lọ bá níbi tó ti ń ṣe àgbẹ̀dẹ ṣe rántí ẹni tó ń ṣe àwọn àkàndá ṣiríṣiríṣi ibùn kan ní ìjẹta yìí fídíò rẹ̀ wà lọ́wọ́ mo tún lọ bá àkàndá kan tí ò lójú tó ń sin ẹlẹ́dẹ̀ tí mo kọ́ pé irú èèyàn báyìí 40 years ago lójú ẹni 46 years ago láti 98 lójú ẹni ẹni fún ẹlẹ́dẹ̀ ló wá ń sìn wọn lẹ́yìn ẹ̀ ń dààmú gan mo wá lọ bẹ̀ mo fún níwọ̀n bá tí a wà lágbàgbà. bẹ́ẹ̀ ni ṣe máa ń ṣe ní láti ilẹ̀ wá tèmi ó lè fi mọ̀ wọ́n mi mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ bọ́ ní 2021 èèyàn kan share fídíò wọn fún mi wá rí kan ṣe pé ẹni náà ní ìdí ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ ni bó ṣe rí ni but wọ́n jẹ́ kí he believe there is ability in his disability wọ́n wá jẹ́ nìkan tó ń wá àwọn èèyàn lọ́wọ́ gbogbo gbà yẹn mo fi mọ̀ wọ́n mo gbé wọn wá sórí program gbà yẹn ní 2021 àríra physically bet wọ́n record mo rí gbogbo iṣẹ́ tó ń ṣe àlọ́ interview àwọn tó ń ràn lọ́wọ́ àrí gbogbo wọn ìrànlọ́wọ́ yẹn náà ni wọ́n ti filẹ̀ dì sí náà tó ṣe pẹ̀lú condition wọn yẹn náà mi ìdẹ̀ níbi tí wọ́n lè wọ̀ ní gbogbo Ọ̀yọ́ state ó lójú ìjọba tí ó mọ̀ wọ́n ó lójú local government ó dàgbà iṣẹ́ local government gan rí. wọ́n fún mi ní kí ló kúrò lé yẹn so àwọn tó ń sojú wa ní state tó ń sojú àwọn àkàndá so because ní 2023 àwọn èèyàn tó kí n jáde kí wọ́n ṣe senate so tí àwọn èèyàn tó bá àwọn agbókalẹ̀ táwọn èèyàn pariwo káàkiri nígbà yẹn so ṣùgbọ́n ọlọ́run kádàrá kí primary wáyé ẹ̀jìnà sí Mákindé so wọ́n padà fàyàn kalẹ̀ so concession wọn lò ní nígbà yẹn ọlọ́run kádàrá kí n padà díje èmi ò lówó lọ́wọ́ àwọn èèyàn sọ pé pẹ̀lú gbogbo gbẹ̀ngbì iṣẹ́ tó kù ẹ̀ bọ́ wọn kó báyìí àwọn máa ní access sí ọ̀rọ̀ so after ìgbà tí wọ́n parí election tí ẹ̀jìnà sí Mákindé wọlé ẹlẹ́gbẹ̀ẹ́ àwọn tó wọ́n represent wa ní state èmi wọ́n sọ fún pé gbogbo nǹkan tó jẹ mọ́ sílùú mi ò sí mọ́ wọ́n rọ̀ mọ́ bínú mo ṣàlàyé wọn pé bí mo ti wà yìí mo ti dààmú gbèsè ayé mi gbogbo nǹkan tó máa tún máa padà sọ́dọ̀ Ọlọ́run mo wá tún máa lọ jìyà lágbára látara káyé tó ní pé afẹ́ jẹun àwọn aṣọ ní méjì aṣọ ní mẹ́ta aṣọ ní mẹ́rin bí mo ti wọ́n rọ̀ mọ́ bínú ẹ̀wọ̀n tí wọ́n sì wọ́n bá ní kó fún mi ní special adviser ní sẹ́yìn local government for people with special need mo rẹ̀ rẹ̀ mo ní tó ẹgbẹ́ lóòótọ́ lẹ fẹ́ràn mi tí mo ti máa sọ fún yín tẹ́gbà wọ́n láwọn àgbà yẹn barista adékànmí so wọ́n á sọ fún mi ní ẹnìkan bẹ tó pé ó ń ṣe takuntakun tó pé ẹnìyẹn kò lè rìn rárá wọ́n máa ń gbé sórí ìṣẹ̀ báyìí
bó máa ń kó àwọn àkàdá yọ tí mo máa ń lọ́dọ̀ débi kẹ́ máa ń fún wọn ní nǹkan so mo máa ń fa ẹnìyẹn kalẹ̀ bí wọ́n bá mi fún tí mo bá parọ́ tó máa ń wo fídíò tàbí àwọn tó bá wọlé mọ̀ mi láti sẹ́yìn wọ́n á sọ wọ́n á tọ́ ẹ máa parọ́ wọ́n máa fún ẹ̀yin wọ́n á sọ pé èyí tó ń fún mi yẹn èyí kí n fún ẹ tó wọ́n lọ fún ẹlòmíì mo á fún ẹ lẹ́nu yẹn pé ẹ̀yìn nígbà torí ẹ̀yìn yìí kò lè rí ìjọba tẹ́sì tí ìbá gbọ́ bá rí àdúgbà. ṣe ti gbọ́ irú ẹ̀dá tí Mr. Razak jẹ́ nìyẹn. Now this is what we are going to do. àwọn méjì tí wọ́n wà lákàtà wọn tí wọ́n ràn lọ́wọ́ yẹn dáàbì wa mọ́mì wa tó ń wò mí ẹ sì jẹ́ ká ran ministry máa yìí lọ́wọ́ ẹ sì jẹ́ ká ran ministry wọn lọ́wọ́. NGO tiwa àwa náà ní NGO tá a bá fi ran àwọn èèyàn lọ́wọ́ ní agbára Ọlọ́run promise iṣẹ́ náà fáṣọ wa tó ń wò mí mo bí Ọlọ́run kọ́ ló jẹ́ káwọn èèyàn wo fídíò yìí kọ́ dẹ̀ bá mi ṣí ẹ̀ kẹ́yìn lè rí ràn lọ́wọ́ dáadáa adẹ́ni kí wọ́n gé nínú fídíò yìí kan post ẹ̀ lọ́tọ̀ kẹ́yìn lè rí ìrànlọ́wọ́ dáadáa true NGO yẹn táwa náà níyẹn ní kí ohun tá a bá rí lágbára Ọlọ́run láìpẹ́ àṣẹ́ǹdẹ̀ sí kẹ́ máa fi tọ́jú àwọn tẹ́lẹ̀ tọ́jú lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ó ti yé yín dáadáa tẹ́mi mọ̀ yìí sí ẹ má filẹ̀ o dáadáa tí mo mọ̀ yìí sí ẹ má filẹ̀ àwọn wà náà àwọn àkàndá tí wọn kì í tọrọ pé àwa lọ dó sójú pópó àwa ń tọrọ he has been himself for long wọ́n ti discover ara wọn ti pẹ́ tó ti tún ṣe fáwọn èèyàn ẹgbọ́n fún 500,000 mi 100,000 mi pẹ̀lẹ́ níbi fúnyàn làwọn náà jẹ́ fúnra wọn àìmọye tó lẹ́sẹ̀ méjì táwọn tó ń ràn lọ́wọ́ tó ti ràn lọ́wọ́ tèmi ti rí àìmọye tó dẹ̀ dákọ̀dá tó jáwọn náà tó máa ń ràn lọ́wọ́ pẹ̀lú condition wọ̀nyí. ní 2021 yẹn àjọ ṣe struggle Sunday Igboho ni bẹ́ẹ̀ ni mi fi mọ̀ wọn mi ò mọ̀ wọn rí tẹ́lẹ̀ ẹnìkan ló ṣí ẹ̀ fídíò wọn sí mi pé wo nǹkan tó àkàndá yìí ṣe gbẹ̀nà mo ti pe nọ́mbà wọn láti bẹ̀rẹ̀ sí ní mọ́ra wọ́n á rọ gbẹ̀yìn onírúdùn ọlọ́rẹ àkáǹtì wa yẹn kọ́ bàbí síta a fẹ́ raise owó fún bàbá ẹ̀ wọ́n ní àwọn ẹni táwọn tọ́jú lọ́wọ́lọ́wọ́ 7 million làwọn fẹ́ fi tọ́jú wọn iyekíye tẹ́ bá rí sà dáàbì wa mọ́mì wa tó ń wò mí eléyìí ò ń ṣe ó lé o irú àwọn ọkùnrin báyìí tí n bá ní 10 million mo lè kó fún wọn àwọn ò ń ṣe 419 kí wọ́n fi tọ́jú pápádùlọ̀ tó lóun fẹ́ lọ commit suicide tó dáwọn ni wọ́n rescue ẹ̀ àwọn náà fún níbi tó wà tó ti jẹ tó ti mú báyìí àwọn òbí ẹ̀ lè kó lé gbogbo ẹbí ti kọ̀ everybody torí pé gbogbo ibi tó dé ló rùn gbogbo ibi tó dé báyìí ló rùn picture ẹni yẹn lẹ̀ ń wò lójú òran yẹn ó tiẹ̀ tó ti ń sàn níbí báyìí wọ́n ti send picture yẹn ìjọ tó ń send ẹ̀ mí lè wò mí ìwo fídíò yìí mí ìwo picture yẹn o mí lè wò ó ti wá wà òkè díẹ̀díẹ̀ báyìí sí so wọ́n need ìrànlọ́wọ́ ká fi ràn wọ́n lọ́wọ́ mo fẹ́ ká raise owó nínú channel wa yìí lórúkọ BGI TV nítorí òtẹ́yìn náà bá rí ó yẹ fi ràn wá lọ́wọ́ dáàdì wa mọ́mì wa àkáǹtì wa ní First Bank tàbí fún wọn ní ti ìkejì náà tẹ́ẹ̀bà fi sẹ́ńdì àkáǹtì wa ẹ fi sínú Opay wa tẹ́ẹ̀bà fi sẹ́ńdì àkáǹtì ẹ fi sínú Opay nǹkan kí nǹkan tẹ́ bá rí lágbára Ọlọ́run sà mo promise yín ní títí next week àkàn sí yín kí n tọ́mọ Nàìjíríà bá ní ká fún yín màá pè yín màá sẹ̀lẹ̀. ẹ̀rọ náà kọ́ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹni pé péjì mi. ẹ ṣeun kí ni orúkọ àwọn náà ní social media page àbí tí wọ́n máa ń lò lórí Facebook àbí láìpẹ́ yìí tẹ́ bá ti ṣí YouTube yẹn kẹ́ ẹ jẹ́ kí n gbọ́ màá bá yín announce ẹ̀ náà ẹni bá fẹ́ máa wo tún tí wọ́n pa lórí Facebook ẹ dárúkọ péjì yẹn fún wọn. Bámikunlé Razak. Bámikunlé Razak ní péjì yín lórí Facebook. bẹ́ẹ̀ lórí Facebook. Bámikunlé Razak ẹ jẹ́ ká lọ check. Bámikunlé Razak. ká follow wọn. Bámikunlé Razak. ká tẹ follow. torí nǹkan tí mi fẹ́ máa ṣe ń sìn ni pé Ọlọ́run tí máa fi padà sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run àánú ni màá máa ṣe. torí mo ti tí wọ́n sọ pé gbogbo nǹkan tí ń gé ìnira láyé ṣàṣà ní ìnira tí ń tí ì pàṣẹ. àbí ọmọ ọgbọ̀n sálọ. tí àwọn bímọ fún yín. àti àbímọ báyìí tí a lò sí plan pẹ̀lú ìyàwó àti àtọkọ ṣùgbọ́n torí pé kò tẹ́ ìyá inú ìyá yẹn ò dùn wípé ọmọ òun sákẹ̀dá ní ọwà fẹ́ kódà ó wà nínú plan ní sin báyìí inú hips and objective mi lórí péjì ní sin báyìí sin pé mo fẹ́ ṣe ìgbìyànjú lórí mákìkì àwọn akẹ̀dá ṣé bá wà bímọ
àwọn ọ̀pọ̀lọpọ̀ àkàndá ò ní gún ọ̀rùn òní bímọ tó fi padà sọ́dọ̀ náà ẹ̀dọ́ nígbà tó wà lápá méjèèjì tó lé tó lẹ́sẹ̀ méjì ayé tó yá ẹ̀dá tó ẹgbẹ́ kò tí ì lè kó láti gbẹ̀kà bọ́ sí nǹkan tó sì wà láyé tó sì kéré kò rí ẹ̀rẹ́ lọ tó bá lè ojú ọdún náà sáwọn tí ọ̀rẹ́ lọ́wọ́ gbà tó wà lójú kéré yẹn sáwọn oúnjẹ kéré sáwọn ọ̀rẹ́ lọ bọ́ tó bá yẹ pé ìfúnnú rẹ̀ tó ẹgbẹ́ ọmọ tó bí obìnrin tó bí fúnra rẹ̀ bá rìn nìyàn lọ́wọ́ lójú so àwọn táyé tá ń sọ́kù tàbí hàn díẹ̀ ẹ̀wọ̀n tá àbí pásítọ̀ so téèyàn bá ní téèyàn bá fún ìdáadáa kò yí sí. ó lẹ́yìn èèyàn ti gbọ́ yìí. so wọn àti méjì ẹgbẹ́ dáadáa tọ́jú àwọn arúgbó kí làwọn fi lè ràn àwọn èèyàn lọ́wọ́ bó ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn ẹ fáwọn èèyàn fóònù nọ́mbà yìí. 080 66 822 788. opay account wa kò sí tẹ̀fi sí nínú méjèèjì kò sí o opay account wa lẹ́ ń wò yẹn so opay account wa tàbí universal empowerment fund account kò sí tẹ̀fi sínú méjèèjì tí ò dáa phone number Mr. Razak pàápàá jùlọ èyí tẹ́ bá nípèníjà àrọ́mọbí phone number Mr. Razak ẹ tún pè lẹ́ẹ̀kan sí 080 66 822 788. phone number wọn ni ẹ̀rí lójú wòran yẹn 080 66 22 àbí 822 788 phone number yẹn lẹ́ ń wò níta yẹn so àwa tí a bá fẹ́ pe phone number wọn tẹ́fẹ́ bá wọn sọ nǹkan kan àbí kejì ẹ pe number wọn ẹ jẹ́ kí ares o fẹ́ kárẹ́sì owó fún wọn káàtì ẹ̀ fi ṣe wọ́n ní káàbọ̀ sórí channel wa ká fún wọn ní 7 million láwọn need fún àwọn méjèèjì tí wọ́n ń tọ́jú lọ́wọ́ tí wọ́n wà lọ́wọ́ wọn àwọn nìkan ní sole provider lọ́lọ́run ló sábàbí fún àwọn ẹni méjèèjì tó ń tọ́jú lọ́wọ́ ìkan ní wọn lóun fẹ́ pokùnso àwọn náà ní kó má commit suicide bí gbogbo ayé bá kọ̀ ẹ̀ àwọn ò kọ̀ ẹ̀ ń tà wọn àwọn gbà sọ́dọ̀ wọn tọ́jú ẹ̀ kí ni ìrànlọ́wọ́ tá a lè ṣe fún wọn ẹ bá mi fi sínú àwọn àkáǹtì yẹn 81 30 67 23 61 olùwẹ̀wò lójú wòrán yẹn ní ti opay account opay nìkan nìyẹn bẹ́ẹ̀ tó bá yẹ pé universal empowerment fund olùwẹ̀wò fi sí òní first bank account yẹn ọlọ́run á ṣe dáadáa fún wa Mr. Razak ẹ bá wà dágbére fún àwọn aráalé. àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ẹ ti ń wò wá ẹni tí ẹ ń fi owó yín tẹ́ fẹ́ràn dátà tẹ́ fi ń fọ́lọ̀ Gbàgede Ìmọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ògo Ọlọ́run ìnira kéré ó tóbi kò ní jẹ́ ti yín o ní fi ọwọ́ yín báyìí ní gbọ́ wọn yín sínú pẹ̀lú ògo Ọlọ́run gbogbo àdébà padà sí ọ̀dọ̀ Ọlọ́run jẹ́ ẹni tẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀ ní fi nira lọ́gbà ẹ ṣe thank you. tó o ní ọṣẹ ọlọ́kàṣẹ́gbẹ̀ ẹ̀ tẹ́ bá àwọn ètò tèmi ìwé náà ládùúgbẹ́ lọ ẹ rí pé apá kìíní àti apá kejì ẹ̀kọ́ tó ga ni méjèèjì ìtẹ́yìn bá rí bá a sọ sí kọ́mẹ́ǹtì láyọ̀. Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dábìí ẹ̀rù tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábìí ẹ̀rù tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV Gbàgede Ìmọ̀ TV ọgbọ́n bẹ òye bẹ dánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi nígbà.